jẹ́ ká relé ilé là ń lọ àgbẹ̀ kan ò rokoroko kó gbàgbé ilé. ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi ẹ wálé o. báwa gbé kó jíire nílé aró bó wà lùkò kó jíire nílé Ajísàfẹ́ ti di bàbá fún wa. kó jíire nílé ẹkùn ni tíyà níyà sìn Fúnkẹ́ Ìyálájé bá ti jíire àbùsẹ̀bùsẹ̀ ni wọ́n ti lọ lọ́dúnrún ẹkún nínú owó ẹkún nínú ọmọ ẹ̀ ní gígùn tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ o. ajé ó yá gbéra ní òkúri lòlò kó ta oṣù tòun ní sòwò kó mọ̀ fi lè nájà okokoko ní kára yín ó máa lé nínú owó nínú ọmọ ni. bàbá mi Ọlátúnbọ̀sún kọlù ìfẹ́ ló ní kí n tẹ̀sán ó ní kí n tó lọ́sùn tó lógún ni. wọ́n ní kí n ṣúré tètè tó lọlé bàbá wọn pé kí yín lọ́mọ. fàkínì yóò ogún ò rọkàn àgbẹ̀gbẹ́ ò rọ́bà àdà òkè gúlútì igbó àsábàrì òkè èjà. ológun oníkàrè tó bá dijọ́ eré kẹ́ránṣẹ́ pogun ni. fàkínì lógún ò rọkàn àgbẹ̀gbẹ́ ò rọ́bà àbà gbẹ́dógbẹ́dó lè gbàgógó alágbẹ̀dẹ ò lè rojúgun ni. Ṣakí nílé ara alágbẹ̀dẹ ni alágbẹ̀dẹ tẹ́wọ́ gbowó wọn ní ẹ̀dálẹ̀ o ẹ mọ́ ń lọ ni. èjì gbọ́jọ́ ní ọmọ orin tún rán lé bàbá tẹ̀yìn ni. bó bàbá wọn finá wọn ló ṣeun bó màmá báwọn finá wọn ló ṣeun lé bàbá yín ni. ǹjẹ́ fínàfínà ṣe ní bẹ́ẹ̀ lílẹ̀ alágbẹ̀dẹ ọmọ ọlọ́kọ́ tuntun. máa dùn lójú o máa dùn lẹ́nu máa dùn ṣùgbọ́n ìsàlẹ̀ mi wọ́wọ́ rí wọ́wọ́. àìjọ́mọ alágbẹ̀dẹ dùn mí ó títí èjìgbòrò ọmọ àwòrán tún rìn rọ.